Welcome to ZZZ TV. Kindly subscribe, share, and like for latest updates and news. Ìpàdé òní òṣèlú ilé ìlú ìfàkùn jẹ́ pé àwọn gómìnà wa mẹ́fà tí wọ́n wá jẹ́ olùṣàkóso fún ìlú mẹ́fẹ̀ẹ̀fà olóṣèlú tó wà ní orílẹ̀-èdè tí a fi wọn gómìnà wa Babájídé Sanwó-Olú wọ́n máa ṣe àṣàkóso títí. A sì ní ìgbàgbọ́ wípé ìpínlẹ̀ méjì tó kù tí kò tí ì bọ́ sí àkàtà ẹgbẹ́ wa ìpínlẹ̀ Ọ̀ṣun àti Ọ̀yọ́ pẹ̀lú ògbó náà ìbò tó pọ̀ níwájú àwọn kàńdá tó wà ní ilẹ̀ ayọ̀ wọn kúrò lẹ̀ láti ẹgbẹ́ wa láti ẹgbẹ́ ìṣẹ̀lẹ̀. A sì tún ní ìfọ̀kànbalẹ̀ wípé ẹ̀rẹ̀ tó ti wà ní ọwọ́ wa pàápàá jùlọ òbí tó wọ̀ dínú ìlú ọ̀sọ̀ọ̀sọ̀ nílẹ̀. Ara ìgbésẹ̀ tí ẹgbẹ́ wa gbé òun náà ní pé gbogbo àwọn ẹgbẹ́ wa ní ìpínlẹ̀ níjọba ìpínlẹ̀ àti ní oríko káàkiri ìpàdé gbọ́dọ̀ máa wà lóòrèkóòrè ó jẹ́ wípé a máa ṣe ìpolongo iṣẹ́ takuntakun tí ẹgbẹ́ wa àti ààrẹ wa ń ṣe tí àwọn gómìnà wa ń ṣe tí àwọn aṣòfin ṣe ẹni tí olùkóríkà tó bá ṣe tó báyìí ni wọ́n á ṣe máa gbé tí àbá tẹnu mọ́ nǹkan tá à ń ṣe àwọn ọ̀rọ̀ sí tó jẹ́ pé orí pé wọ́n pàdánù ìbò tó kọjá owó ibi ló ń ná láti rí pé wọ́n máa fi ẹnu àtẹ ba ẹgbẹ́ wa àti ìjọba wa jẹ́ àgbọ̀dọ̀ gbà fún wọn a gbọ́dọ̀ máa sọ̀rọ̀ lóòrèkóòrè ká máa ṣèpàdé ká máa ta àwọn èèyàn wa ní olùbó lórí wípé òun kà ń ṣe ilé ká sì máa sọ fún àwọn olórí wa ìjẹ̀kújẹ tó bá wà níbẹ̀ tó jẹ́ wípé àtúnṣe tí yóò jẹ́ kí ẹgbẹ́ wa tó máa dúró lókè tó máa ṣe ṣe. Ara ìgbésẹ̀ tí à ń gbé òun náà ní pé ká ṣe àtúntò àwọn olójú ọ̀nà ẹgbẹ́ wa. Adébàgbé pé àwọn gómìnà wa àti ààrẹ wọn á ṣe ìrànlọ́wọ́ fún wa kó tó nígbà tí èdè tó pọ̀ láti ní àkọọ́lẹ̀ àwọn ọmọ ẹgbẹ́ tó dájú tó jẹ́ pé wọ́n lè dúró ti ẹgbẹ́ láti ṣe ìrànlọ́wọ́ fún ẹgbẹ́. Yàtọ̀ fún eléyìí, a ti dá ilé iṣẹ́ kan sílẹ̀ láti máa kọ́ àwọn èèyàn nípa ìmọ̀ nípa òṣèlú àti nípa ọ̀rọ̀ tí a yẹ lórí ìlú pẹ̀lú progressive institute. Eléyìí á jẹ́ ìrànlọ́wọ́ fún wa tó jẹ́ ilé òṣèlú wa èyí jẹ́ òṣèlú tó yẹ pé òní àfojúsùn láti dàgbà sí ọmọ ẹgbẹ́ àti ìjọba. Inú mi dùn láti darapọ̀ wọn ìparapọ̀ yìí ní orúkọ alága ẹgbẹ́ wa Dr. Umar Abdullahi Ganduje àti gómìnà wa ní gbogbo gómìnà wa ní ilẹ̀ Yorùbá àti gbogbo àwọn àṣà wa ní kó rí akọ àbúrò ìlọsọsọ ìṣẹ̀lẹ̀.